أياما ليس لي منهم جيرا. الله يولا توزيو بعفوك من عذابك أستجير. أولني تاسدي أنا العبد المكر بكل ذنب. أكما تنزفوري الله فأنت سيد المولى الغفور. أولا فريجيني فإن عذابك ani fabisu ifili olodun gbagbe fa atabi jadiru olodun fa fori je afiru ilayka min gawaina illa ilayka yafiru min kalimuzitajiru akramaka allahu jekari baba kwe akramaka allahu jekari baba وسباقي علينا خيرا كثيرا وفتاقناه دون مداد وتويل له منك أمرا نصيرا وسيجنا إفاتها مهيرا فرج لشكيخ كل أسيرا قد مدى كفا بين الجماعة يدعوه إلهي خيرا كثيرا شيخ الدعاء أنت كبادري بكل صراعة سرت أميرا أفي ليلة الله بابا وأدعاء يا ربي ما بعرف ولا لم أما أفي ليلة في سويس ولا لم أما أفي ليلة يا ربي جاكاري بابا جاكاري بابا ولا فاتا تاجلي أدابي جاكاري بابا ولا بابا مفوتي أقوم جاكاري بابا ولا بابا مفوتي أكدي جاكاري بابا ولا بابا مفوتي أكدا جاكاري بابا ولا بابا مفوتي أكدي جاكاري بابا ولا بابا نواسي أبايي جاكاري بابا ولا هو ليلتي جاكابا جاكاري بابا ولا تيرالتي جاكوراني الله ولورك لتي الله كريم ولا لير أنا بموام كريم بابا بسم الله إنا أعطيناك بسم الله الرحمن الرحيم بارك بابا وأكبا بابا وأجنة سيأكبا فنبو كوتي نيالي لوني أتاك بيري وانيكا سيشي شي Sheu Baba Olojobi Wallahu ya'asimuka minan nasi la takhafu darakan wala takhasha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim amin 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 Baba wa janna si agba won wole Baba Olomo agba anakum allah olon yari baba ofin osa ofin pe awon agbalagba waya yin de ofin oso ofin pe ki gugu adugo yoku oda oni ki yayin okun anakum allah Era ko ba se se o fun baba wa jana si agba se o se o se o
والله يعصمك من الناس لا تخاف ذلك ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم آمين بقواتي أواني جوكو البركة أنا كنت أقول لهم إجو كوسي سبريني أكن جاكوي لا تقومي تاني جوكو تي لا تفارع ري ما شاء الله أما ara olohun ton sele pelu joko yi ni pe te yan meji ba dide ni joko yan merin o si de ana kullah be yan merin ba dide ni joko yan mejo o si de yan mejo sin wole adipe leni mekudi babala kata bo le si to to gbogbo e ni nbe nbe eyan to ti ku ni joko yi o fe to awa ta wa nbi allah ton ti be yan o si dinku era gugu ata wa ni joko ka so ke bismillahir rahmanir rahim alhamdulillahir rabbil alamin ar rahmanir rahim Maliki yawmiddin awon tin be nbe ngori mi mo emi ti gasi fe ma ri emi gan fe ma ri yin Eja so pe Bismillahir Rahmanir Rahim Alhamdulillahi Rabbil Alamin Ar Rahmanir Rahim Maliki Yawmiddin Iyo ma keuni ki won so pa an fe ri afa re Mama kana idunu omo kiwu ni kon so omo kiwu pe jari na ra fa re won ba la won fe wa fa re ki lo se on tu on to ba wu ko sele o ye ki nu omo kiwu eh eh ko lo wa ju ja te ko e je ko e jara fa ore ni fo omo kiwu ye ki omo dunu ni gugu wa ka so pe allahumma salli اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين آمين ادكو جوكو يي تي كاله پوبو لاتاتارو مو وا في بابا وا اغبا ني باني ادام الله حياته Ọlọrun ba wa lọrọ emi won si Amen. Pẹlu ọpọlọpọ okun ara ti ọpọlọpọ alaafia. Amen. Mo fi baba wa agba ni goronjo. Adamallahu hayatahu. Mo fi won ki gbogbo awon agbalagba. Ti won ti se gbogbo nto ye kun o se laaro. Oso alquran baba wa agba lakata. Hayatahu. Adamallahu hayatahu. Ko si ke awon to ti lọrọ yi mahumullahu ta'ala. Amen. Àwọn tí wọ́n ti ṣe gbogbo anukunlọ bàbá wa gbà ń dálé mọ adamulọ wa hayata obi sehati wala amini wala afiya amin gbogbo àwọn bàbá yìí àwọn ọlọ́run fi ṣe àpọ́nlé àti iyì tí à ń jẹ àlùbáríkà rẹ yìí o allah akbar kúlù wàláhù bẹ fún àwọn àgbàlagbà àwọn ààyè ni tí wọ́n ti lọ iná àti iná bẹ fún àwọn àgbàlagbà bẹ tí wọ́n kù tá ń jẹ àlùbáríkà wọn dakunrọ mọjà albarka náà ó parẹ láìláì amiin bisimilahi rahman rahim kul wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahman rahim inna a'tainaka al-kawthara fa salli li rabbika wanhar in shana'aka huwa al-abtar amiin rushdullah sheikh abdurashid olowo to nki baba wa janasi won ti ma bi ati ka won oloye wọn ò joyè fa o ti mọ fí wọn ti mọ kí wọn. Ẹnu kún wọ́lá. Àbábà yánà ń kí ọ, bàbá alákatà ń kí ọ, èkú dínú ni. Àbábá ni.
أعانكم الله تو إراكو جماعة ما وافي أهم باباتي مودا كويم أعانكم الله أوكي بابا واقبا بابا واجاناسي أقباتي ليلوني شئ أولم باسا لكم وقوانا تلافي عرفوني آمين جاك أقبالا قبالا في داينا أولم جيه دي جوكو جوكو آمين أولم جيه دي جوكو جوكو لا ينا آمين ورينا وسيمك باري آمين يوا تولم بوين isisi tolorun boyin itosona olorun tin boyin akoma se tin boyin kolorun ma joku lai lai amin baraka ne muhammad sallallahu alaihi wasallam liilafi bismillahir rahmanir rahim liilafi quraish ilafihim rihlat ash-shitaa'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawfi amin mukiba ba wa sahib bayan wa tibyani adama allah wa hayatahu ogba awon afa lorin tana ni won ni karama ti won Allah awon afa to ni na kaluku na build awon karama ti Allah baba sahibul bayan wa tibyan adama Allah wa hayatahu owo bi ta won wa ni sin ki gugu oko ta afa kokan ba lo nlorin ni won ni be ni yo si pe yo pe sha Allah awan kai wo ton lo oko ti bayan o ti lo ru oko re mo bayan n bo ara ru e sha Allah koni baje amen da moti wi ni wa si kan ri wi pe ko sirun ti kaluku le pera re ti e ma dun mimi ayyakumullah ko da won ti won de leyin wa yan ba pe oni kutubu wa to bo ntun yan ba pe ita wa na ton ba logba nu sa ba kutubu ta na ni ah ah tinu gba ti wa nu aromuli abi aromuli aromuli tienu tienu ah ba aromuli tana ti wa nu gba ti wa nu manakai albagawi ti wa nu ti wa nu afo ni sabi afo sabi ti wa sise ti wa nu ah ah almanfaluti ti wa ni rushidullahi ti wa nu ti wa nu gbo ti gbo wa la wa lo igba ti wa alanu aye ti wa nu inu gba ti wa bi ba ni ko ti e mo ara re won je be awon to je lana sa ba won lugba ni Allah ti gba ti wa nu ola arugbo ti wa nu arugbo nu tanso ti wa nu aje tumo bi ti wa nu adisesin aro mo le ojo ti wa nu mashallah ya ba ni ba kan ta won tanari ko le ba won lorun abi tinu gba ti gba ti wa ni anakumullah albani afa yi na'am babalaka ta ti wa ni benni eku di olohun afa yi minister ti wa nu Allah to si fit e to si ri be Allah baba meku di ninu gba ti wa meku di ti wa ni Allah anabi muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam anabi no bere da siri ni to fi di ya ayyul mudaththir anabi lo bere lodo olohun Allah aso asiri olohun ohun to wa dabo anabi njo ni to ni yawo ohun dabo ohun njo na tolorun fi so loko Allah aso ohun wa nbe lara mi ku lorun ti wa ndabo gugu eyan aral fakir yuziri bil ikrami ulinna afo oloyin ti wa faya rabbi jannibu buyutal akarimi walanta ti wa ni faya rabbi jannibu buyutal akarimi ya ayyul mudaththir Allah mo pe wo ni ton so wi pe daso bomi daso bomi Allah Olorun wa gbe aso asiri dabo mi hun o gbe sodo mi ku di pe bo ba fe ku di e ka to in ma dabo yin asiri re oni tulai lai aral fakir yuziri bil ikrami ulinna fa ya rabbi jannibu buyutal akarimi ali baba loluju won koni baje amin afa yi akramakallah dakun to iseju die lo ku ti mo ni lati lo lodo jemo karamakallah tori joko ya yin wiwa mi wiwa eyin jimo lohun to mo ni wiwa ti mo ni bi won tin reti mi ti role loto baba sugbon ngba kan ba ti dun afa wa je tumo bi ayyakumullah mi kan ba ti dun baba
Olorun dakun mo joro afa bature sha Allah mo mo ti raja nasi gogo bature tin be ni mo ti mo pe ti gba ko mo ti kiyin anakum Allah aba alagbaji sha Allah agboji agboji ore se full card riya to ni dudu di e da ju gogo ata dudu lo lanlanu ilanla lanla tun ko ko ti won ma sha Allah Allah wa salikum al baraka amina erakun ya tadari li waladi ri'u li azami fi li baladi ahakadha kullu waladi baba olomada amula moyalini misili ahad baba olomada n bo lojo kole ehn o so ndakun jokole iye olomo nko si olomo laye mo bayi era koko na wa joko ya habadhari li waladi afa yi akramakallah afa wa agba saiful qadiri afa wa agba baba ote ayata awon won ti se wa si to ka sadua loku e ti won ti se won wa si won o ti to ale lo tan koda kiki ti won ki gogo jama yin le ki gogo jama be ni oja ti ki awon obin gogo jama ni baba ote ki era ko e ba mi na gba be baba n sale oja e ti ba n fara mo be da won yonda won yonda eda kun baba olomo aje abibu olon jo yonu siwa o aje abibullah da kun olon jo yonu siwa olomo sa yi olomo sa yo ninu siwa astazi fi abibullah to eni kan ba abibu ba je odidi malu ko le sanra mo ni eje afi dan wo fi dan wo le mo didi malu wa o ana ko allah eh e ti boruko dan wo lase je abi eyin won ba la munu eyin won ba la munu anakumullah tanzolo e je afi malu dan wo boya yo te sara e fi malu dan bi bu wo eh afa yi ala je ari pe be ba le mu dodo re fun lowo e pe je won malu ko je wo abi yo yo ba hun anakumullah ah era kun gogo ata wa njoko joko omo joko dunun la wa afa wa oloko awon agbalagba Sheikh Sharafuddin ofin ofin ijoko alafa naam emi ma gbadun re pupo to emi ma bi se ma ri lara awon elomi won ma kanra ti won fi ma kanra lo fa kanra sugbon eyo ti le je eyan laye ayyakum allah afi ko gba awon ibi kan ko janu aye akramakum rahman iya olomo ti joko won ti ba raye fun o ti joko le to alhamdulillah won ba o dupe lodo olohun alhamdulillah iya to bi rahmatullah baba olomo baba rahmatullah won ba dupe lodo olohun eyin se lucky to ba pe elomi ko to bi mo eni ti o se yoju ni opada bi fun won ba ni ani ko lo sa bi mo ani ko sa bi mo o se se koko ni e sa fe gbe fun mesan lo mi bi titin bo won se be laye johun pepe yin eyan ba nwa omo won wa weni tin bi nibi kan won wa re to e yi ti eh barun na lo bi lohun elede ni be ti rin ohun ma kan ni olohun wo fun olelede barika re o allah afa yi naam elomi ah nta ntoro fun nu nta ntoro fun nu ojo o ti lo la ilaha illa allah bo ti ri ko ni ri be mo fa ya bi auzaini li shukrika arifa ala kulli ma a'taitani min na'imati eh baba se mo pe olohun o fi roran mi mi puro anile oni sunya yin ba ti joko lataro beyan kan beyan meji badide merin mi yan ya wole e to wa ki baba ajan ni iye ti olohun tin feel ya yin pada lataro ni tin feel pada bo ba so yo tun feel Allah s s s s s s oniye oniye sarumi s meji ni oda eh ss eyi to gun lo da eyi to po lo da Sheikh Suleiman Sarumi Olorun ni jo baje salati amina yo ma da se amina ya Allah anu Olorun Olorun wa fi kabima anu ni fi se fun yan fa ya rabbi auzaini li
بشكرك أعرف على كل ما أعطيتني من نعيمتي. أتي وانو وانانو Yoloma, Otuano, Abiamanano, Benny, Odiano, Intuamabas, and former local domace. By yes, it's you by as a cobinani. Ah, Olon Wakwa, why ye? Not even a bamba. Ah, a lime, no debe, even no debe, even no debe, a barra to color dolom. Alhamdulillah, Abami, a goody, a cool now. Allah, Boy Pata, new finish at Duafon. Allah, Nicoro, Atini, Banga. Aja bi kabira fun ku ti dide ni minister oni hanje seun seun oro re oni daru amina baba me kudi gbogbe nti o ba da fun laye yo gba won ona bi kan koja nru aye ku di dada en tolorun ba wa ni ori be la koja barika re awujo ta wa yi sheikh al bagawi bi ta wa yi lo daju ninu awujo be ni tesi fi masalu la ala te fi te fi lile iyo olomo ni jeun aro hun o to jeun aro o je tosan o je tale ami e mo boye ba mi ri gboye ami ngba ta ba le kale wi le kan e ja da fun iyo olomo awon iya ti wo gba ba hun be ni o je aro ni iyo olomo n jeun o je tosan olomo wa je o je tosan o je tale ami amina alo bi kan ni nijo ni won gbowo yo olomo won si gba n to le 1 million Allah akbar awon to kunjo ko won wa ni o ko meji loko ma je ni lodo awon kan o na'am awon kan ma je oko wa eni eni kan ma je eleri buta bi mo fun asi asolo ni rinu awon obin ni asi bele mi ti ri to won yo ni wo to eleri buta asi bi mo fun won la nfani kankan ba dawa ka yo gbowo lowo wa ni oma akobi ni won dawo fun yan bayi eleri o ba so ko re leleri ibu nitori teni won dawo fun iwo to lohun kadara pe ko oronje aro je nisu o je tosan o si je tale na pelu amen eni o wa je taro na awon yawo wa tin je taro bayi olohun o je won je so tan won je tale na amen amen ya ma gba awon bi ka koja afa yi jazallahu shadaida kull khair jazallahu shadaida kull khair arafutu biha aduwi min sadiqi ogbe yin alfa odun bayi a sin feyin sira wa alhamdulillah ama o ti le debi ton lo afi ko gba bi kan koja afi ko gba awon bi kan koja nbe ni o gba bi ote ore koja wa to bari la koja obonbi eyun nu o ma lagbara si jazallahu shadaida kull khair arafutu biha aduwi min sadiqi ha se lagbaja le se bayi ase lagbaja le se bayi yo egba eyin o gba be koja ko si be eyin o ti si o si be ti re to o gba soro ore baba baya gbogbo n ta wi yi na kali tira ti mo nile insa tira ko ran yin un be ni Olorun ni ko yan yo Olorun ni ko yan yo nitori pe n to ma to sa na awon te jo sa gangan ni won gbogun ti o yi se ri pe eyan gba be koja gbogbo alaafa ba n tin rerin sira wa a gba be koja o jazallahu shadaida kull khair arafutu biha aduwi min sadiqi ni je kemi o ma be ni ma bo wa awon agbaragba kuko inshallah nitori pe nti eyan ba gba koja to fi dagba ke se nkan keke keyin o ki won yo ki won elomi gba bi adanwo yawo koja nbe ni be ni ma wa lawon afa feran won ko bi ijo afa awon ni won ma toju awon ri nbe ni elomi kan awon agba ko kan lara ayale ko lohun o to fi yawo sanu e o fi bomeju elomi kan dunun lara ayale o ro ko won kan dunun lara yawo afa lo ba le kan agba ko mi oba di yawo afa to laje ojo n sase fini o si tun lagbara okunkun asife ama ko bayan allah ifa yan seyin ni ko wa pe yan ma lo aye o awon kan ri laja o allah ti yan ba ri laja iso yan dalagbara ni jazallahu shadaida kull khair arafutu biha aduwi min sadiqi awon to suma ni pupo ni won ma so pe awala ni o da ama pe o da to ba hun o tun gba be na
eni osunmo ni inu ebi eni osunmo ni inu ore inu ara ni so pe looto la fe la ni o da amo ka lo to sa wa ro pe o to baun yi si ta ba o gbe ni o ba fe di nla laye ti won ma so ninu igbesi aye re pe ati mo pe tin lo bo nisin otodun mewa ati mo pe man tin ri lo bo nisin otogun odun in tin ri lo bo nisin otogbon odun in tin ri lo bo nisin otogoji odun yo gba won bi ta won ye koja Allahu akbar afa yi eh baba nbe ngbe wa lo yi ga awa tolorun ni won feran wa family house ta fi ti ara wa fi seku nbe o fi ta wa lo re ni o nbe ni be ni o gbo opolopo ti o da fun laye ni won pa yare lo mi re family house nbe ni baba lo de yojo kon faranda ni ah awon ati o le debe ko le debe ko si pe eyan ma je eyan ko ri family house won wo pe eyan ma je eyan Allah ogba be un koja na to ba ri omi re to ba ri la koja odokunrin jazallahu shadaida kull khairin arafutu biha aduwi min sadiki gbogbo bale gbogbo bima bima ta ba rin titi ninu igbesi aye baba baya in ta fi n pe yin baba nanu àwọn ibi tẹ ẹ la kọjá ni ogun bímọ bímọ gbogbo tọmọ tọmọ tọ bá tọmọ dáyé kan ọmọ rẹ ó sì dọta rẹ. nbẹ ni bọ bá fi làájá ọdọkùnrin. àwọn àyè tọ́ ma ti dọ̀tẹ́ ní nbẹ bàbá. bíbó ah ọmọ tá a gbé lẹ́sẹ̀ tá a pọ̀n. ẹsẹ̀ tó o bá sẹ̀yà ọmọ ni ọ̀dẹ̀ sí ọ. dàda ò lè jánu. gbogbo iye tó o bá wù kọ́ ọmọ wa ná ọmọ rẹ ò ní ra appreciate ẹ. láyé kì í yọ bọ̀rọ̀ àfikọ́ ọ̀fọ́gbọ́n bọ̀ ọ́ allah èló ń baba yín fún ọ 250 ni wọ́n ti san owó sí ní tí ó fún ọ náà nù kọ fún ọ ní nǹkan mi ṣé kọ ọmọ lọ lásán àbí kọ 10,000 sí 10,000 wáyé jápé wọn eléri bú tí ń kó kí ni àbá ẹni ọ̀sán 250 owó sí owó yóò ilé ìwé ṣé kò gbìyànjú èló ń sáré wá ń gbá àfá yìí. كرمك الله جزا الله شدائد كل خير عرفت بها عدوي من صديقي ẹdàkùn gbogbo ohun tí kálukú wa à ń jẹ ni à ń mú ni à ń wẹ ni tá a rò pọ́ lọ́n ti gbà ké gbà nítorí pé àti ìgbà àwọn ibi ìṣòro kan kọjá. Allah má pèrè lọkùnrin. n táwọn bàbá fi ń jẹ́ bàbá nu kì í ṣe pé bọ́ báwo kí wọn ò tó bàbá tó ń fi kàn fi bàbá pọ́n wọn lé àwọn náà máa bí táwọn gbà kọjá nu ayé ọjàgun obìnrin ọjàgun ọmọ tó bí ọjàgun ọ̀rẹ́ ọjàgun ẹbí ọjàgun nígbà tó ń manage kí wọ́n máa sọ wípé ń bẹ kò fún wa ni wọ́n ló sì mọ̀ pọ̀ ń manage ni. gbogbo orú àwọn ìjòkó báyìí gbogbo orú àwọn òde tó rí báyìí àfa ẹ̀rọ a máa bà mí fún yàn kó máa ṣe ńlágbolé. wọn ò ní mọ̀ pé manage ni. wọn ò fẹ́ mọ̀ pé yàn kan manage. o ti da fún. wọn ti ní ìyàlá ọba rí wọn ti ná owó lánàá. òfin kò ní lẹ́yìn ebú fún ọ. ami náà jẹ́sán láwù ṣẹ̀dá ìdákùn làkọ́ irè àrò fútu bí àdúwì mi sọdínkì. gbogbo ẹyin tọ́lọ́ tún wá dá ọjà fún ẹ̀rí bígbà tí a gbò ń kàn ìgbà tá a gbò ń kàn ni. káàfa àbájòkó ara ẹ jẹjẹ yóò dá sòrò ara ẹ rí wọn bá wá dálé kéwúlẹ ọbẹrẹ sòrò tiẹ náà wọn ló gbèsè gbẹta wọn bọ ọlọrọ dájú mọ ọlẹ wọn ọbẹrẹ sòrò ti jí mọ wọn láwà lọba ní àyín o ó sì lè bẹrẹ jí mọ bọ ọba dá sàlá tulẹ wọn ni yín máa wáyà yín tẹlẹ ọlọ ọfẹ fọ ni ọdá tiẹ ọlọ ọdá tiẹ náà lẹ. mo wà nílò. ẹ o ti wa to wa tuntun lo ohun wa. ohun wa nílò kọ yàtọ. jazalahu shada ida ẹni o bá ń bàbá kọjá. jazalahu shada ida kula khairi arafutu biya aduwi mi sọdinki. gbogbo ibi tá a máa ń gbà kọjá ni pátápátá ẹ̀kọ́ ni ìfiráyé gbé ni ìsọ̀yàn déèyàn ni wọ́n ń sọ fún wọn wípé àmọ́ ń tọ́lábàlẹ̀ wò lásà ìra làyàlì túláàsì lorun fi dá lójú yàn bẹẹni orun yìí dápẹlẹ orun yìí kan ṣàdé orun yìí kan mọ wà nature lorun bẹẹni n téèyàn ń léwu ni oníjẹyìn ó sùn májò sùn àwa lo ojú obì obì ràn. wà láì obì ọ̀ràn kéèyàn mọ́ sùn bá àmọ́ àwọn kéde kan ń bẹ tó ṣe pé ọlọ́gun ò ní sùn.
aba eyan ni sun orun oni wa kada ba nwo mo o sai sun ti e loto ni awon omo olomo lo ko tira yi kankan ko lo se won awon le we wole Monday orun wa da abibu orun da omo mejo jazallahu shada ida kull khair arafutu biha aduwi min sadiqi afa yi baba nti eje yin o sun be lara ko wa be awon shadaidu yo wa sun omo lohun awon shadaidu yo joko ra re njanu awon shadaidu yo jo omo dede inware o se wo ni o se wo agba gbogbo e gbogbo bi ti won awon agbalagba gba koja fun wa nu ti won fi di baba nu eni ti n ba n gba be koja lowo lowo o fe olohun fe kun olagbara ni allah masun yara la adawata la yara asibaba ha la ilaha illa allah ni o ma rota kini bi lagbaja nu lara mi o ni ri la ilaha illa allah a fun wa si tajana si oba ti jale ri ke don wa si bi bo nbo ni lo ben a fun wa si tajana si o ti o jale ri ke di ti o disappoint ri ko di ke don wa si wọ́n tún máa gba bẹ́ẹ̀ náà kọjá. Yẹn gba bẹ́ẹ̀. Ẹ̀yẹ́ ọ̀dọ́kùnrin ni. Iwa sọ yẹn. Jẹ́sẹ̀ lọ́wọ́ ṣẹdá ìdẹ́kun lẹ́ka ìrẹ́ ara fútu bí adúwí mẹ́sàn-án-dín-kí. Afa yìí. Bàbá. P.A. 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 ti ọjọ lẹ ri ẹni ti P.A. kankan ọba ti ijalẹ ri ti wọn ka ẹdọkunrin eyan ma owo owo ọlẹni ọfẹ pòwe mọ ọlẹni ọfẹ pòwe mọ. Jẹ́sẹ̀ ló ṣẹdá ìdẹ́kun lẹ́kọ̀ọ́ ìrẹ́ ara fútu bí adúwí mẹ́sàn-án-dín-kí. Ọlọ́run ká darí mi lọ́bẹ̀ ni pé ìjókòó aláàfáà aláwa yìí. Ayakumọ́lá. Afáà yìí. Bàbá. Àwọn tí kílà ti pè gbogbo ìyànjú tẹ̀yàn máa ṣe wọn ọ̀ràn kí èèyàn má gbàbẹ̀ kọjá. Ọba fẹ́ jí èèyàn o. Kéèyàn orí ilà kọjá òun. Ní sọ̀yàn déèyàn. Òun wà lànà ọlọ́run. Akbar. Bó ló ṣe rí ilà kọjá? Tọ́ba wá là kọjá àfáà, wọ́n máa ń pé bàbá. Ọjẹ́ bàbá ń gbà náà. Kò kó sínú àwọn wàhálà tó ọmọ owó tó ọmẹsẹ̀. Tó sì gbọdọ̀ yanjú ẹ̀. Kọ́ sọ̀rọ̀ kí n ó sì gbọ́ kọ́ ọmọ àgbẹ̀ ìsìsọ́ lọ bá wọn. Wọ́n kẹ́ ó ti di wàhálà o. Ó di o. Ìsìsọ́ lọ bá wọn ó ti di wàhálà o. Ó di wàhálà o. Gbàbẹ̀ kọ́ ọba ti gbàbẹ̀ kọjá ní wà sí. Èdè wà sí. Ẹ jáde bá bàbá kẹ́ni àwọn gan ni wọ́n gbé lérí o. Afa yìí. Allah. Ẹyin àgbàlagbà. Akiramaka Allah. Ẹyin lẹ́yìn ti gbàbẹ̀ kọjá. Bàbá. Ẹ̀yin sì tún gbà lọ́wọ́lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́. Nítorí bá a ti tó fún yín nù. Lọ Akbar. Ní sì sọ yẹn di bàbá. Òun la pín wá sí. Kọ́lọ́hún àwa tá a jẹ tá a tẹ̀lé yín náà kọ́lọ́hún jáwa náà orí kọ́sàánú àwa náà. Amiina. Wọ́n bá rí bẹ́ẹ̀ bàbá ọlọ́mọ nítorí àsìkò ọ̀dọ̀wọ́ rẹ o. O di bàbá nù o. O di bàbá nù o. Wẹ́rẹ́. Ọmọ bíbí ìsọ yẹn di bàbá ni. Bẹ́ẹ̀ni. Ọkàn jẹ́ pé ọmọ bíbí ìsọ yẹn dàgbàlagbà ni. Bẹ́ẹ̀ni. Àwọn tí ń wílẹ̀ kan wọ̀nyí tí sọ̀yàn dàgbàlagbà ni mo kàn lẹ́hìn. Àmọ́ ọmọ bíbí òun àsọ̀yàn di bàbá. Ìyá ọlọ́mọ ó tún ti dìde ọlọ́run bá ń pẹ̀lú rẹ. Amiina. Ọmọ rẹ dọwọ́ rẹ o. Àwọn tó bí wa wọ́n ṣiṣẹ́ lórí wa púpọ̀. Ọlọ́. Wọ́n ṣe záhìrán bàbá àtìná. Masha Allah. Ó dàní tí òní bàbá láyé mọ́ tí wọ́n òkè wọn ò sìn wọn débi wọ́n ti sin àwọn sísìn kankan lẹ̀kún tó lọ. Tọ́ ma jẹ́. Ẹni tí òní ya láyé mọ́ tí wọ́n gbé àkáàsọ̀ ó dùn mí pé ìyá mi ò sìn mí jìnnà wọ́n ti sin àwọn sísìn kankan lẹ̀kún tó lọ. Ó kù sọ̀wọ́ ọjọ́ wọn bí tí wọ́n ti pọ̀ ọlọ́run ọjọ́ mọ̀ yọ àmọ́ pé ọlọ́run ó wù ọlọ́run Allah. Ṣé bá gbádà àwọn tó bí wa nú èsè tẹ́ ẹ wa? Bẹ́ẹ̀ni. Tọrọ ọrùn. Afa yìí. Akaramakamala. Àsìkò lọ. Wàlílìbàní iná òkúkú ńlá. Wàlílìbàní iná òkúkú ńlá tó dọ̀yìn ha.
حال كريم واسم غير من اجم اما تابي رحمه الله او كوري لسو ان شاء الله owa lo se dede aya alquran to ni waja ala bainakum mawaddata wa rahma sari pe o se dede kuko e wa se wo pelu rahma allah olon fun re lo ki omo ni rahma ah ah be yan ba wa ti bi rahma papa ajulo omo birin o si se to ona ma si fun yan ni insha allah ona oni di fun omo o amin waja ala bainakum mawaddata wa rahma owa do wo re o walil banina uku la tudayi iha eda kun gbogbo e gbogbo afa na opolopo nbe nlu aye loni to se pa ni de ka bara wa soro office wo wa mo office olofisi ni wuwa atojubo en kan wa ba mi nsoro pe eh ali singba to ti ka e daddy yi na eh ko lo se kini eh ko lo se nkan bayi mo ni ah da kun afa afa melo ni be nle yin na no la to fi ti asuo ke wu su yin le yin ah ni kewu kewu o ti be lo la fa ti be leyin to fi ti a di pe kele yo le rin na bayi ah je won ma rin lo walil banina ukukun la tudayi iha be ko si nkan ka eru re n ba wa ni toro na yisoro rin ni won lo tobin tobin ona yisoro rin ona yisoro rin ona ti pe keyin o to jeun e be ni ko smooth ona yisoro rin gbagbagba po sada bi o ditami oribe la ilaha illallah sada onayi ko ditami oribe walil banina ukukun la tudayi iha halun karimun wa ismun ghayrun min ajmi gbagbagba eyin alfa mo gbe yin sipo baba eyin le n baye soro e dakun e wo bi ti nkan lo o kaluko gbiyanju kari pe bawon agbalagba ti je nkan tan lodo Olorun Allah afa kini je won la fa yasin afa kini je afa ba bakia afa ba kora ko sin te yan je ti pe bi emi nu ki ma dun ma mi ni ona to je nitori ke won na tun je kanu je kanu ti o ni pare a si ma ri kamera wa awon baba jo won na ba na ti je nu koda njo te lo mi nje ti e na awon mi na to ju won lo fi won se yeye Allah agbo kankan la ba nje ko le kutubi kutubi ko kilo mo you sin je ti e lo nje lonu afo ni kun kewu afo ni kun kewu ore mi nje ti e lonu nje lonu eh ko lo mo run ti wo ba mo oni kun kewu oni kun kewu ori ni kewu ori ni kewu o tin ti kaluku ba nje ni daada ni dis ni di ona ta wa ye mo je Allahu akbar alagbari kewu alagbada tira sin te yan je ti o je sati ma lu jibiti ma ba wa lo ko je asiri daru ma je lo eh aba wa asiri daru o ma je lo walil banina ukukun la tudayi iha halun karimun wa ismun ghayrun min ajmi baba kan wo omo re sunsun na pelu wa ti hu ka o si wa o ma se daada omo mi wo ma yi o wa gbe apo kan fun eso lo wa nbe na yani teyin larba npe ni mismar asan eso lo kunu apo yi akramakallah o wa ni wo ma mi won tin se yi ko do ma mi ama mo fe info assignment kan gba apo yi lowo mi eso ni nbe nbe na gbogbo ojo to ba ti ri pe idhara aita yawman au ذا رايت في حي وقت ظلمت نفسا طبري لاسكو كان بي اوسابوسي فنيكان نعم مو كانو سو يلو كان ماغي الله او شتمت احدا ابو غوينيكان كا مو سي بون الله نسي مو بويان لوني مي سو كان ايي ان تو با بولو جو لي كان سو يماغي لنكو لي وا ولل بنين tudayiha wa si omo ni halun karimo wa ismun ghayrun min ajmi baba ri obu si pe ko se da oni omo lo kan so mo inu re wan dun ah me amode ko dan pakata le kan mo bu olokada kan yes je le keso eh je le keso yo se le in le kan ba mo ni di ade kan mo le kan mu le keso e apo eso o wa ko eyo meji Allah won lo wa lo so fun baba re pe ha eso ku se eso fe ku meji o baba re oda le kan yoku
Allah. Nti bu yan lori oda. Nti sabosi yan loni. Nti se monafiki yan loni. Allah. Nti se gan yan loni. La ilaha illallah. O wa se olokan mejeji. O wa kan tan. Akramakallah. Baba ni se re oti. O ti kan tan oni be ni. Baba di lotun la ko pada wa. O wa tori pe ko re so ti o kan ma ko buyan. Allah. Eh o tori pe ko re so ti tan lowo re ti o kan. O sabosi mo. Ko buyan mo. Ko jale mo. O wa lo baba re pe ah wi nkan kan lati jo ni. Ke wa ni sele ni re ni kankan bu mo. Ah. Eyin e to to kan nanu. Njo to ba ti jade tori pe o buyan le fa eso kan yo. Allah. Yo ba ti se dada. Njo to ba ti di pe eyan kan ye ko gba leti ogba lo fa eso kan yo. Allah. Njo to ba ri pe o ye ko ja yan lo le to ja lo fa eso kan yo. Ah ah. Oba yo ko tele. Afa, in emi o man tin wi o. Enta adabu taya. Bunayya sagira kunta yawma tu'addu fil ikbarai o wa fun rara re lo wa yi pada si pe daada ni won le fe so yo ti ba se pe nti wa gba ti fi bu yen nga ko si nkankan omo je gbe ojo nbo nle yo eso kan Allah o ton fa eso kan yo ah ah o wa yo gbogbo eso ni ko bu yan mo ore lo fi yiyo eso lo fi se ore lo fi se o wa yo gbogbo eso tan yanyan o wa dodo baba re pe to alhamdulillah mo ti yo gbogbo eso ah ore ni ti o se ore fun ah to bu mo ah oni o bu yan mo o si re ni to fe rijin na mo ah en re ni ti mo fe rijin eso ti won yo ni o si mo baba ni baba di lotun la ko pada wa Allah e da kun gbogbo wa lafa awujo to dunju laye tawon eyan bu kata la awujo alafa anakumullah ama arin wa lo kanju to bo lo je arin wa lo kanju lo kanju mo lo re oloti to po won se please mi jafa lo mo ko da mo lo re onisina to po mo lo re gbogbo nkan ti won ma se nu aye mo lawon ore re bi won ti wa ri won temi lorun jafa lo elode nitori pe dede ti won se ona ni won se mo Allahu akbar baba wa dede ti won se ajara travels and travel and tours koni baje fun yin amina on wa temi lorun nitori pe dede ti won bo ti ni ba mu o ti nikan ni o ma mu be lo ko ju be lo o sa ti ri go bi si na ni ba nse pe ko ju be lo baba erapun ni pe lodo yin o ma fo o ma kan benu moto to wa wi be lodo wa ko si ni ju be lo ko si ni afa da ma dede n to lohun ma se bi o ma nanu afa nje dede bi amara wa la nse mo ti wa lo fa ni se dede bi ta amara wa mo se be la nse fun ra wa la ilaha illallah awu ju ala fa ni o to e ma jo kan mo e ma jo kan ja feran ara wa denu lo to dokun koda ti ni soro ni se de bi pe gbogbo nti kaluku gbe kale okan wa to me wa o te yo kan mo Allah latara ototo ototo mo ba fo re bere ti won la njo dasale atule kaluku pada ya lototo kan yin ototo ototo en ba fi fe bere ti won la won ajo daji mo le won pada ya lototo kan yin ni ah ah en ba lagbara la fi sasaju won pada gba saju lowo re kan yin ni kan yin ki lo de awujo alafa lo lokan ju ibo re re ni ora moto ni so ti sanwo tan kin ti e ko le san ro wo ko ko mo je ri ko le awon ni ora ro ko awon ni ora ru e boda re lo re dila afa yi afa e ma ja arin wa ni ra pe ja sa tun se re karamakallah baba olomo nitori adua ta tun gbe lodo awon baba ati bi temi na tun lo o ti wa wujo baba olomo o iye olomo wona wa wujo olomo o be ba ti eyan ba ti diya gbogbo nti nbe lara kaluku atawa na ofile fi gbogbo owo jeun o ti dodo ti nanu o ilorin si ma fi buyan masha Allah obo lowo ibu lorin to ki le ibu lorin ne gara ko fi le o ba le ra fi la 100,000 ki lo omo wo lo ni ti nbo Allah ilo lo ra gun ah e mo ti rinu awon va
Lọra go kan 250. Ah ko le ma le ma ra go 250. Kilo kini bukata re? Kini se? Alhamdulillah. Rabbil alamin. Owo jo be loni. Obo nu eni oni bukata. E da kun gugu wa pata. Abi Olorun wa fola awon agbalagba ton wa njo ko ibe lo. Agba gugu wa na ni won be njo ko ibe baba wa ajana si agba. Se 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 والله يعصمك من الناس لا تخاف دارك ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم فرب العباد الكسيب أهور أمتا علي وبارك في بني ومالي علي وبارك في بني ومالي لارباو كوكاني مغامري ejo be ogbo mo lowo won pe farabbal ibadi farabbal ibadi alkisiba wa rahmata mo pere oba oba gbogbo awe da alkisiba wa rahmata alayya fo ni keu akramakallah sibu opolopo rahma ni je be alikisiban wa rahmata rahmata opolopo albarka opolopo ore ni won pe sibu lodo awon larbawa o wa ni alkisiban wa rahmata alayya wa barik fi baniya wa maliya olo je ko se fun rahmatullahi wa rahmatullahi ma je ope ma je jina amen bi yan ba bere bayi ni won ku won le yan ma won beni ọgbọ́ báyìí ọgbọ́ òṣèlè sáwọn kan ó ti ṣẹlẹ̀ sáwọn kan ṣáájú bí káwọn èyí tí wọ́n bí ṣáájú èyí tí ọba tẹ̀lé kan gba bí ọdún kan. Wọ́n ní lè gbéra wọn. Wọ́n ní lè gbéra wọn. Ṣé bí wọ́n sì ń wọ́ra wọn. Èyí tí ọba tẹ̀lé ẹ̀gbọ́n ní lè gbá búrò báyìí wọ́n. Àyàn ẹgbẹ́ bí wọ́n náà ni ọba máa wọ́ ni. Bẹ́ẹ̀ lọ́nà wọn bá ṣe fún ọ. Ámì. Wọ́n máa tẹ̀léra wọn ní dùnú. Ámì. Wọ́n máa tẹ̀léra wọn ní dùnú. Ámì. Wọ́n máa tẹ̀léra wọn ní dùnú. Ámì. Lọ́wọ́ àtún bù aláṣírí jù báyìí lọ. Ámì. Gbogbo àwọn tó wá bù ọ́tà sí náà fi bù ọlọ́run ó bù àwọn náà láṣírí. Ámì. Ẹ tẹyin náà tún wá fìfẹ gbọ bí ìgbà tó ṣe pé tuntun kan là ń wí ọlọrun wọlé abẹ ayé ẹnì kọọkan àtàyè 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 wa mọjọ bàjẹ. Ami. Gbogbo àwọn tẹ jẹ khalifa fún tá à ń rí wọn lára yín dákun ọlọrun àwọn tó ti wà wájú ọlọrun ọlọrun bá wa kẹ wọn. Ami. Àwọn tó ṣẹ́kù fún wa táwọn tó ń bẹ nílé ọlọrun jẹ́mi wọn gùn. Ami. Wájà wa náà dàgbà. Ami. Alayhi Muhammad sallallahu alayhi wa sallam. Subhana rabbika. Rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillah rabbil alamin. A gbé ọlọrun tóbi ni. Ní ìkàlẹ̀ gbogbo wa àti ìsọ̀kalẹ̀ wa sí bàbá wa Fadilatu Sheikh Abdulrazak Abali Adua gbà. Ẹ dákun ẹ já wà ní farabalẹ̀ ọlọ́run jẹ́mi àlàáfíà yín ogun. Ami. Ọlọ́run Lana Sohibul Bayan ni a fẹ́ máa lọ nísìn. Bẹ́ẹ̀ni. Àwọn tí wọ́n ń retí yín kọ́. Bàbá wa Sohibul Bayan wọ́n láwọn ò ní pẹ́ kí bàbá wo fáwọn ń ṣẹ́jú. Torí lẹ́yìn bàbá wa Sohibul Bayan afẹ́ kí bàbá wa jáná sí àgbà. Ṣéhù. Ẹ wí nkankan ni. Ṣéhù. Ẹ̀yin tẹ́ ń ṣe ṣéhù tẹ́ ẹ̀ tẹ́rí bá òun fídíò ń gbé yín o. Ṣéhù. Ẹ fi àwọn èròjà rẹ̀ sí. Wọ́n lọ òye àwọn sí mọ́kẹ́. Wàhálì mo jí tàbá lọ́kọ̀ tí ń lè lòun sún sí. Tá a máa fi ń kí wọn nù. Wàlbẹ́yì turi yóò ní àkún sanámú. Wàlbẹ́yì turi yóò ní àkún sanámú. Wàlbẹ́yì turi yóò ní àkún sanámú. Bàbá Sohibul Bayan ni wọ́n ṣàdúrà fún wa. Bàbá wa.